Bari da mi wa ko bori sere. Omo mi mo ti omo de gogere. Ona si pa ti bere gari gegan. Gbe mi so kan. Sai da mi wa ko bori sere. Omo mi ko ti emu de gogere. O so pa o ti emu de gogere. O si bere gari gari gegan. Ko dedi o si bere gari. Sari dambi omo ni gogere. Adi tu ede lo fi n sere. Wa lo supa ti pere kiji gegan. Sari dambi wa ko bori sere. Omo mi ko ti omo ni gogere. Wa lo supa ti pere kiji gegan. Sari dambi wa ko bori sere. Omo mi ko ti omo ni gogere. Oju pa o ti emu ni gege. O ti bere gari gege. Ile de legbe. O ti bere gari gege gege. Ya ya pa gan student. Ani tu ede lo fi n sere. Oloju pa ti pere gege gege. Sari do bi wa ko bori sere. Oko ni ko ti ni gege. Oloju pa ti pere gege gege. Sari do bi wa ko bori sere. Omo mi ko si emu ni gegere. Ala ro pere sayidi o. Sayidi o. Titi ko fi wa lori awon professors, gbogbo ori wa lati ko alori tuma
gbe pa lohun de kore ko le pa to mi a mi de bi ti wa ola bi le ti popo ni wa ati ko a lo ti tu e bi na ko lo na kore pe pa le le pe o e bi je tu ma da kai a lo ti to mi ti ti to fi wa ro dori awon professors popo ni wa ati ko a lo ti tu e bi na ko lo na kore pe pa le le pe o te oro ba lohun le sare o le sa tesi tesi ba lohun sare ole baba ti ma ti o ba lo sare ole baba lu e bi gogolo akori pe pa le le pe o e bi je tu ma da kai a lo ti to mi ti ti to fi wa lo dori awon professors pe ko ri wa ma ti ba a lo ri su wa e bi gogolo akori pe pa le le pe o to ro ba lo won de sare ole sa tashi ka si ba lo de sare ole baba ti ma ti o ba lo de sare ole baba lu fi po gona kilo sari elele bi wo wo ba o se tota me fi po odi dogo o se tota me fi po gona kilo de o se tota me fi po gona kilo de o se tota me fi po odi dogo o se tota me fi po gona kilo de abada me duro abada me duro o se da duro e ma da mi duro e ma da mi duro ni lowo ayo bo mi o se ni lowo oba la iwo mo bibi ta kere ko iwo wo wa ta no mo ori fuji bi o se ori ni o se ya ti o bo supa alaye kori ojo ta no mo ori fuji bi o se ori ni ori sikira ibe agbaje barista ori ni o se yo ti o mo ori sikira ibe agbaje barista ori ni ori koni tayin la bi kebe ko ara ori ni ori koni tayin la bi kebe ko ara ori ni ori wa siwe ide ama to gbala ori ni ori wa si wa gidi o ma to po la ori ni ori ri ti so ni si pa kosho o bele ori ri ti so ni si pa kosho o bele ah pada mo sakara so ti e loto gedebe pada mo sakara so ti e loto gedebe o bele ba ka to o le ti emi ni king of music dancer tale tale fiwe gbọdọ ṣo la fiwe o se tale fiwe ale mi ni king of music dancer tale tale fiwe gbọdọ ṣo la fiwe o se tale fiwe ọmọ mi ṣu di kẹsì ife ọdọtọ ọmọ mi lo ṣe pa ẹ lè rojú tó pawó ọlọpọ mi lo ṣe pa ọmọ mi ṣu di kẹsì ife ọdọtọ ọmọ mi lo ṣe pa ẹ lè rojú tó pawó lori TikTok monster kamo abori lo sepa ori wa no ma ko mu abori lo sepa to fi lori TikTok monster kamo abori lo sepa ori wa no ma ko fun abori lo sepa ah so pa ko ori no ba wa to ba do ro ori o ko verify amo tete la pa ko ori record to sepa se to ko ri ta ọmọ orin nọmba wá tó bá dọ̀rọ̀ orin ọkọ ọmọ tètè lágbá ẹ má fẹnu pẹpẹ kú pẹ sínú ayé mi. mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi gbẹyàn bá dẹ́gbọ́n ṣe pẹ̀ sínú ayé mi bí o lè má ṣàdúrà kan sínú ayé wọn
popo ta ba so ma pa lo so mo ni popo ta ba so ma pa lo so mo ni popo ba ki do yin sori oto mi popo ba ki do yin sori oto mi pari ki sa ki ba ti se ki loko pari ki sa ki ba ti se ki loko se bo ri ara e na lo fi o pe se bo ri ara e lo fi o pe se bo ri ara e lo fi o pe Ekoko eja loro le aye yi ka ka bo.